Ìrántí Oloogbe Diakoni Obinrin Beatrice Oluwatayo yóò wà láàyè nínú ọkàn àwọn olólùfẹ́ rẹ̀ bí ẹbí, ọ̀rẹ́ àti afẹ́nifẹ́re ṣe kórajọpọ̀ láti bu ọlá fún ìgbésí ayé àti àkókò ìgbé ayé olóògbé náà, ẹni tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí obìnrin tó nífẹ̀ẹ́, olóòótọ́ àti ẹni tó fira rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ Ọlọ́run. Blessing Adéwìbánkúṣẹ̀ síbi ayẹyẹ ìsìnkú Diakoni Obinrin Olútáyọ̀ tí ó wáyé ní pápá ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ságun, Òru-Ìjẹ̀bú, ó sì jábọ̀ ròyìn ẹgbẹ́ àbọ̀ rẹ̀. Ẹbí, ọ̀rẹ́ àti àwọn afẹ́nifẹ́re káàkiri ni wọ́n péjọ sí orí pápá ìṣeré ilé-ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ságun ní Òru-Ìjẹ̀bú láti ṣe ayẹyẹ ìkẹyìn fún Diakoni Obinrin Beatrice Oluwatayo. Ìrántí mánigbàgbé àti fífi ọkàn pẹ́hàn fún gbígbé ìgbé ayé tó dára ni wọ́n ṣayẹyẹ ìkẹyìn láti bu ọlá ìkẹyìn fún Diakoni Obinrin Oluwatayo tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Màmá Eleni. Níbi ayẹyẹ ìkẹyìn náà, ọ̀kan lára àwọn ọmọ olóògbé ọ̀hún, Ọ̀gbẹ́ni Ẹkúndayọ̀, ṣàpèjúwe ìyá rẹ̀ gẹ́gẹ́ bí aláàánú, òpó tó gbé ẹbí wọn ró àti agbègbè àwà. Ó sọ síwájú pé ayẹyẹ ìkẹyìn náà ṣàfihàn ìgbé ayé tí ó kún fún ìfẹ́, ìrẹ̀lẹ̀, ṣíṣe ìrànlọ́wọ́ àti ìsúnmọ́ Ọlọ́run. Ó jẹ́ kí n mọ̀ pé ọkùnrin ni mí, bàbá ni mí, igi ńlá kan ni mí, mo ní ògbọ́dọ̀ wó kí má bèrè bí gbogbo ìdílé tó kí n dúró lórí ẹsẹ̀ mi kí lè nígbà kan ní ọlọ́run ìyá mi máa fi kọ́ sílẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìyàwó ọmọ rẹ̀ àti ọmọ olóògbé náà tún sọ̀rọ̀ nípa bí Màmá Eleni ṣe jẹ́ ẹni tó ní ìfẹ́, ẹni tó ní ìfaradà tí àwọn yóò ṣe ṣàárò rẹ̀. Ẹni tó kó ẹbí àti ará mọ́ra, ó dẹ̀ máa ń ṣètọ́jú ṣẹlẹ́dẹ́lé wa ẹ̀lẹ́mọ̀ ìyàwó yàtọ̀ sí ọmọ. Mo dẹ̀ ń fi àsìkò yìí kí gbogbo wọn pé wọ́n kú ìlédè lẹ́yìn màmá, àbúrò ò ní ṣẹlẹ̀ sàn gbogbo nǹkan tó bá dẹ̀ dáwọ́lé a máa yọrí sí rere. Eleni jẹ́ èèyàn gidi, wọ́n nífẹ̀ẹ́ èèyàn, wọ́n lè tó máa kóyàn mọ́ra, wọ́n dẹ̀ ṣe pé tó máa ń ṣeré, wọ́n dẹ̀ ń gba nonsense. Ní ìparapọ̀ pẹ̀lú ẹbí àti àwọn afẹ́nifẹ́re, àwọn ọmọ olóògbé náà jó sí orin aládùn tí olórin ọjọ́ náà kọ, tí ìgbàlejò sì tẹ̀lé. Èrè rẹ̀ máa pọ̀, ó ti yanrí ogun lọ, mélòó ní kí n ro, àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ní kí n ro, nínú oore tí bàbá jẹ. Mélòó ní kí n ro, nínú oore tí bàbá jẹ. Èrè rẹ̀ máa pọ̀, ó ti yanrí ogun lọ, mélòó ní kí n ro, àfi kí n ṣá máa dúpẹ́. Ọmọ àti ọmọ ni ó gbẹ̀yìn Diakoni Obinrin Beatrice Oluwatayo, ẹni tí ó fayé sílẹ̀ ní ọmọ ọdún 95. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn.